ọlọ́run ọba ni inna a'tadina lidh-dhalimina nara ọlọ́run ọba ni àwọn alábòsí àwọn ẹlẹ́bọ àwọn ẹlẹ́ṣẹ̀ àti ìpèsè kalẹ̀ fún wọn iná àhátọ́ bíhìm sọ̀rọ̀ dikò ha àwọn ògiri tọ́rọ kiri ká wọn a sì fi ògiri afẹ́rọ kiri ká wọn yóò wá jẹ ilé ní wọn fi pè ní darul azab ilé ìyá wa iye ṣẹgi ìthu nígbà tá a ti fògiri ọkiri ká rẹ lọnà mẹrin ooru yóò wá ṣe kíní yóò wá lágbára kò sí wíńdò mẹ lẹkùn tó wà ń bẹ náà wọn ti ṣe kíní wọn ti tipa wa iye ṣẹgi ìthu bímá wa iye ṣẹgi ìthu tí wọn bá wá ń pariwo pé ẹgbà wá ẹ sànú wá ìṣìgáṣà ẹgbà wá ẹ sànú ẹgbà mí ẹgbà wá ogbẹgbẹ wá ogbẹgbẹ wá yugasu bima ọlọ́run bá ní àwa ní kí wọ́n máa fún wa lómi kalimohole omi náà yóò wá jẹ́ ètútú ẹsẹ̀ ètútú ọyún ọyún tó gbóná yẹsù wèrè ojú a tí wọ́n bá láwọn fẹ́ mú báyìí yóò sì bójú wọn yóò bó wálẹ̀ tóró wọn ti gbọ́dọ̀ mọ́ mú bí sàṣàràbù ọlọ́run bá ní a omi kómi ni o ní tí wọ́n fẹ́ mú yẹn ọlọ́run ní kò dáa wọ̀sá àti múrí tàfàkọ́ ibi wọ́n wà náà dáa iṣẹ́ bú táwọn náà ṣe náà dáa ibi wọ́n padà wá parí ọ̀rọ̀ wọn sí náà ó burú jáì ànábì ní sọ̀rọ̀ àdínkù àhìlì náà ànábì ní ẹ̀rí ògiri tí wọ́n fi rọ kiri ká ná ànábì ní àrùbá àtùjúdò rè ànábì ní ògiri mẹ́rin ni o kúlù jìdárin masira tó àdìbàyí na sada ẹ rí ògiri kọ̀ọ̀kan tẹ̀ bá rìn bẹ́ẹ̀ tẹ̀ rìn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lọ ẹ máa rìn 1 year 2 years 3 years ẹ sì rìn 40 years kẹ́ ẹ tẹ́ dé òpin ara ògiri ẹyọ kan ìrìn 40 years kọ́lọ̀ mọ́sá ìṣàánú ẹni kọ̀ọ̀kan wa tọ́ àmú ha wọ́n mọ̀ ní ibi ń pa wọ́n ibi ń pa wọ́n ibi ń pa wọ́n wọ́n ṣe aláàbò wa àwọn fẹ́ mú mi àwọn fẹ́ jẹun ọlọrun ọba ni iná ṣàjàdá tazakum ọlọrun ní igi sakum igi ẹ̀gún tọ àmúlẹ̀ àti òun náà ló ń jẹ tí wọ́n máa jẹ ẹ pé wọ́n ti jẹ ẹlẹ́dẹ̀ láyé wọ́n ti mú bí alẹ́ wọ́n ti gbáṣẹ́ wó lẹ́sẹ̀ wọ́n ti gbádùn tán ilé ayé náà ni àlìjánná kẹfẹ́rí ya ayyuha alladhina amanu ọlọrun ni mo pe eyin olùgbàgbọ́ òdodo ku anfusakum ọlọrun ẹ lè sọra yín fa wa ahlikum ẹ sì lé àwọn ọmọ yín ẹ lé wọn mú kẹ sọ àwọn náà nààrọ kí wọn máa wọnà yìí o ẹ lè mójú tóra yín àtàwọn ọmọ yín ẹ lé wọn kúrò níbi ẹbọ ẹ lé wọn kúrò níbi bídíà ẹ lé wọn kúrò níbi ẹṣẹ ọlọrun ọba ni wakodo anasowal hijaro ọlọrun ni àwọn ọmọ èèyàn ọmọ èèyàn nífa àtòkúta tó gbóná ọlọrun bá ní ìlànà fi kóná náà tí wọn bá ti ń ju wọn síbẹ báyìí iná yẹn wọn máa ràn ni bókúta yẹn ọlọrun bá ti ń ju òkúta yẹn síbẹ iná yẹn wọn máa ràn ni ọlọrun bá ní aleha malaika àwọn malaika tẹ ń bẹ lójú ọ̀nà inú náà yẹn ojú ọ̀nà wọn wà tí wọn máa ju àwọn èèyàn síbẹ wọn máa ju wọn síbẹ aleha malaika ọlọrun láwọn malaika náà giladun ṣidáadẹ ọlọrun ni wọn nípa láyà àdá wọn nítorí àánú wọn lé gila láyà asúnàlọ́hà àmọ́rọ́hùn ọlọrun láwọn eléyìí tọ́lọ̀ bá ti pa wọ́n láṣẹ pé ẹ dùnà wọn ní wẹ̀yìn mọ́ wọ́yẹ fàlùnà máyò màrún nítorí wọn bá ti pa wọ́n láṣẹ làwọn ń ṣe wọn ò wojú ọlọrun ni ẹ kó àwọn yẹn dùn wọn nuná wọn dẹ kó ó jù wọn síbẹ àní tí wọn bá ń dà wọn sínú ná ẹyọ ọmọ ìyá mi wọn ní wọn kó 1000 yẹn kalẹ 999 ni wọn dà sínú ná ẹnìkan ní wàlìjẹ náà ibi tọrọ lágbára sí ni ẹ jẹmọ àyè náà wọ ẹrí bá a ṣe ń ṣe lérí láàyè ni sá gbọdọ sọlọ lẹnu wọn kọdà kí ni wọn sọrọ ọ náà ẹlòmíì ọmọ fídẹ ni kọlọmọ mọsà wọlé àná ẹkọ mọsà ìṣàánú ẹni kọọkan wa nínú àwọn kan tó fi kóná gbogbo nǹkan táwọn èèyàn ń sìn láyé irin ni
okuta ni igi ni omi ni gbogbo nkan tawon yan sin le aye malu ni olohun ni ki won ko gbogbo tawon yan ti sin le rile aye ki won ko gbewe wa okan ni miss gbogbo sango gbogbo ile lady gbogbo bi tawon yan tin juba fun kan mi ti won tin sebo gbogbo ti won sin yen olohun ni eko wa gbogbo sango to wa le aye ati gbogbo irin e kana pe irin ogun gbogbo orin tan fi sogun laye gbogbo ama ti won fi mere gbogbo ogi tan fi gbe ere olohun ni kan ko gbogbo ta won yan sin ni le aye gbogbo o jade si waju olohun olohun wa ni oya e da won na papo manuna mo fe so fun yin pe mi lolohun ti mo ba jo lo ni ko ye gan jona do fi ni sin kan mi mo na ni pe koda ka mo ti dorun gan ba wa gan ba bu petrol yojo ta ba bu petrol yojo ka to wa pe todo olohun olohun fe se ko le ba fi die mo le fun wa yi pe se be nsin won gba te wa laye kilo de ti won gba yin le leni kilo de ti won le gbara won le olohun oba ni innakum eyin keferi wa ma ta'buduna min dunillahi ati gbogbo te nsin te nbo laye hasabu jahannam e se pe na ni won ina jahannama e se pe na a ma fi won ko na bayi nigba ti olohun fe jo nti o le soro na latara ibinu ipe kilo de ten sin awon kan yi adadu abwabiha sa'atu abwabiha sa'atu nar ina fe gan o fe gan won le kun re meje ni olohun ba ni wa inna jahannama la mu'iduhum ajma'in olohun ba ni jahannama tan so yi o na ni aye ti asadehun fa won keferi ajma'in gbogbo won pata la sab'atun abwab olohun ba ni lekun meje loni lekun le babin min juz'un maqsum olohun ba ni lekun kokan e awo olohun ba e ati seto e kale o si ti ni ye awon eyan ti o wo be launuha aswadun inna ghafure won ni ko si red ko si yellow ko si white black wa kullu adh-dhalam gbogbo nuna ko si male nbe okukun ni okukun ariwo nikan ye ni won mo gbo won ni ra won ariwo ye judura nuha aro giri ti oje bi fence na tori bo se wo ko ko fe to olohun o fun ni fence olohun fun ni aro giri judura onnepan o wa je ona merin 1 2 3 4 ko se bi won sa lo tele amọ olohun kan fi se o fi sola egbe kan le mo pe ko sa n jade mo nbi o lekun ta wa loni ti ba ti wa da won sibe tan won wa ti pa olohun oba ni inna a'tadina lidh-dhalimina nara olohun oba ni awon alabosi awon elebo awon elese ati pese kale fun won inna ahata bihim suradiquha awon ogiri to rokere ka won asi fi ogiri afi rokere ka won yo wa je ile ni won fi pe ni darul azab ile ya wa in yastaghithu nigba ta ti fo giri rokere ka re lona merin oru yan wa se kini yo wa lagbara o si window me lekun to wa nbe na won ti se kini won ti tipa wa yastaghithu bima wa yastaghithu ti won ba wa n pariwo pe egba wa esanu wa istighatha egba wa esanu egba mi egba wa o gbegbe wa o gbegbe wa yugathu bima olohun ba ni awa ni kan won ma fun won lomi kalimuhuli omina yo wa je etutu ese etut oyun oyun to gbona yeshuwele hoju a tan ba lawon fe mo bayi yo si boju won yo bo wale toro
o ti gboro mo mu bi sa sharabu olohun ba ni ah omi ko mi ni o ti won fe mu ye olohun ni koda wasa ati murtafaqo ibi won wa na da ise buta won na se na da ibi won pada wa pade oro won sin na o buru jai anabi ni suradiku ahli nar anabi ni ri ogire ogiri ti won fi ro kiri kana anabi ni arbaatu juduri anabi ni ogiri merin ni o kullu jidari masiratu 40 sana e ri ogiri kokan te ba rin be te rin legbere lo e ma rin 1 year 2 year 3 years e si rin 40 years ke te de opin arogiri ayo kan ene 40 years ko lo mo se shanu eni kokan wa to amuha won mo ni bi pa won ebi npa won ebi npa won wa sharabu wa awon fe mumi awon fe jeun olohun ba ni inna shajarata zakum olohun ni igi zakum igi egun ta'amul azim won na lo nje ti won ma je e won ti je lede laye o ti mo bi ale o tun gba sewu lese o ti gbadun tan ile aye na ni aljanna keferi olohun ba ni ti won ma je ni kalimuhuli yaghli fil butun ti won ma mu ohun na ni etitu ese yo wa gbona de bi pe ti won ba mu sikun won ikun won ma wa ma so bi gba ti omi gbona ba nso leri na pupu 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 era ko ewo la lafia nbe la yusminu wala yugini minju o ni lawon je na ko yo won ebi o salai ma ma pa won na Olorun wa bi o o se sanu wa o Olorun ba ni la yazukuna fiha baridan wala sharaba Olorun ni woni to kankan wo nbe eh woni to omi to tutu ire ti mo lale janna ye Olorun ni enikan woni fun won ni omi to tutu nbe wala sharaba woni mu kankan to da illa hamiman wa gassaqo Olorun ba ni won ma mu etu won ma mu omi gbona de won ma mu omi gbona ati awon gi egun jaza awon wifako olohun ba ni eleyi na ni esan eleyi na ni esan to se dede ti won se laye wasukuma an hamima ti won ba ni ogbengba won olohun ni aya e fun won lomi gbona faqata'a amahum olohun ni ba si mumina ifun won yo si ma ja kutukutu ifun se mo pe ki ifun obo ni won pe ni osa yọ kan rabu tintin e wa wo wahala ti ma n daamu eni to ba ni osa jama ile yo wa ni bo faqata'a amu'ahum olohun ni omi yen yo qata'a yo wa ge ifun won felefele en ge to ba yo tun so pada to ba tun mo mi yo tun ge felefele kullama nadzat juluduhum ara won a ma fi aje won ninu ara olohun ba ni body won tobi gan gbogbo ti ina ba ti jo ara eran won wa ku skeleton badalinahum juludan ghayraha olorun a pase pe ki ara mi o tun dide iyen o tun jona wale won tun fun ni mi yo tun jona wale o tun fun ni mi bi o ti ma ba lo niye ah omo ya ma se be omo o o se beru olorun oba to ni nayi in fi nana jo awon yen le aye mi ti won rogbon dasin ti o didi boss ko jona ti o ti ni nani kan yo nbe oba to se yen e to be se lali ki a mo koja yen o jahannam mughlaqa tamati wa wobe la yamutun wa la yakhrujun won ni jade ma awon elebo be si ni won o ni gbategun ategun ni wole wa la yamutun wo si ni ku tamati wobe tan olohun ni khuludun bila maut olohun ni e ma be lo gbere e ni ku won o e ni ku o se mo pinpa mi tin ba n di ya lowo ti ma ran ti pe ohun sa pada ku to n ba ku ya yo stop olohun ni e ni ku iku ti o pa yi mo ti pa jahannam mughlaqa woni won tilekun na ala ni innaha alaihim musada innaha alaihim musada olohun ni mughlaqa olohun ni awa tilekun ma won fi amadin mumaddada olohun ba yo wa gbe awon opori bitiribiti won tun wa gbe seyin lekun ye lẹkùn tí malayika ti ta ni ó sì tẹlẹ
won ma pariwo ya malik iwa malik ya malik iwa malik malik la fi si ojo ona na ohun ni ba won wo o awon lowo lojo ona won ma pariwo ipe ya malik iwa malik olorun oba ni wanada ya malik won ma wa pariwo pe iwa malik malaika kan ni jebe tolorun fi si ojo ona na le yaqdi alaina rabbuka ba wa so folorun ba re ko pa wa le yaqdi alaina so fun wa pe ko pa wa qala malik wa so fun wa pe e da kankan ma innakum makithu e ni ku o be se wa na ni ye titi gbere yo da ko tun ero re pa leri ese to nse ate ebo to nse yen gbogbo awon to ba je elebo won ni jade ma awon keferi awon to se islam atawon manafiki to won se bo tan to wa masalasi atawon ologun ti won sogun taja ti won sogun so ti won ri nkan mole tan sogun kanko to ti gba pe kini yen ni so awon loto kini yen lo nsin na ba awon loto to ba jale kiyama ologun ni je won jade ninu na won ni mo se ma be lonu innakum makithun mi o se ma be lonu gbere kọlọrun ba ala ko ma se wa ni omana ola agbara ọlọrun ọba wa ola anu ọlọrun.